Baba wọlé lọ. Nítorí ìṣọ̀gbọ́ tuntun tí o ti fún ọmọ rẹ. Láti lè wọ sóye àti ìpè tí o pè sí ọrùn o. Jọ̀wọ́ pẹ̀lú ọwọ́ agbára. Dáríjì wá yẹ wá sí mímọ́. Gbogbo àyíká ìbá wa yà sí mímọ́. Ẹ̀mí ọ̀run afẹ́ rí ọ. Bí ti ọjọ́ Pẹ́ntíkọ́sì. Kristi sọ̀kalẹ̀ lónìí. Gbogbo ọ̀tá máa ṣe jẹ́ kó tọ̀dọ̀ rẹ wá lẹ́sẹ̀. Ìmísí àwògbà Ọlọ́run wá jọba lẹ́yìn. Ẹ̀mí ọ̀run wá gbé wa wọ̀. Lò wọ́n fún ògo rẹ. Fún rẹ ṣé náà tó máa wọ aṣọ Yolúwa. Kò ní wọ́n sí ikú. Kò ní wọ́n sí àrùn. Ìmọ̀lẹ̀ Ọlọ́run á sì máa bá gbé. Kristi Jésù Olúwa wa.
ask for the forgiveness of our sins by reading Psalm 51 after me. Yiba. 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 Have mercy upon us, O God. According to thy loving kindness. According to the multitude of the tender mercies. Blot out our transgressions. Wash us truly from iniquities. And bless us from our sins. For we acknowledge our transgressions. And our sins are ever before us. Against thee. Only have we sinned, and done this evil in thy sight, that thou mightest be justified when thou speakest, and be cleared when thou judgest. Behold, you worship iniquity, and the sins in thy mother consent. Behold, thou desire to the war parts, and to the healing parts, thou shalt make us know. All just with the blood of Jesus, and we shall be clean. Wash us, and we shall be whiter as snow. Make us to hear joy and gladness, that the voice with our broken may rejoice. Hide the face from our sins, and blot out all our iniquities. Great in us a clean heart, O God, and renew a right spirit within us. Cast us not away from thy presence, and take not thy Holy Spirit from us. Restore to us the joy of salvation, and uphold us with our face. Then shall we teach transgressors their ways, and sinners shall be converted to the faith. Deliver us from bloodiness, O God, the God of our salvation. And that thou shalt see the Lord of righteousness. O Lord, open thy lips, and our mouth shall show forth thy praise. For thou desirest not the sacrifice. That's what we give praise. Thou delightest not in burnt offering. The sacrifice of God. I am broken spirit. A broken and a contrite heart. Oh God, thou will not despise. Do good in thy good pleasure. And the wish celestial. And if thou wast a celestial judge of Christ, then shall thou be pleased with our prayers and thanks. Then shall we offer dances. And sing a song of praises around thy holy altar. Amen. Glory. Father, continue to be with him.
Father, never forsake him. Continue to lead us right. In Jesus' name, I pray. Amen. The Lord's Prayer. In 205. Nitori ti o ba se te lo luwa
Oluwa. Owo otun re ni yo wa awon ti o ko ni re ani. Iwo se won bi na leru oni ni oni na bi igba ibinu re. Oluwa yo gbe won ni mi ni ibinu re. Loruko eso won ni re ti yo rupule toru le. Nitori ti won re bi siwa won bi ro ese. Iwa bi iwa bi aiwa bi Olorun ti won ti yo le se. Nitori na ni won se mu won peyina. Nigba ti won ba fi ofa re kan o so si oju won. Ki ra ti o ko ma nete. Oluwa bi agbara wa be ni awa ma korin ti awon si ma yiro. Ni agbara re Gloria. Our shepherd in charge of Clapham Parish, Assistant Venerable Superior Evangelist Adigo, to give us the prayer of thanks. Jehovah! Jesus Christ, Holy Michael, are you alone one? I cry, sir, about you, Bokidiki. Oba to ni gugu ogo oba to ni gugu agbara ogo ni foruko mi mo re loke oru fun alaye okan to gbo mi mo ni ogo ni foruko mi mo re loke oru fun gugu awa to lu aja emi re si ogo ni foruko mi mo re loke oru bo ba gbo ope wa ata adupe lowo en tori pe ada ojo pe ojo ko owu wa wa si hiye lai si wahala lai si daru baba mi mo gbo ope wa awon oibi ti ma yo ye ejo rere ojo sele ojo esi oran si ojo ran pa wa isele buburu pe a o ma se mo wa ti se gbe ni ojo sele iku ojo pa eti somo re ayan fere ti re yan wahala e ku ninu waju re ojo sele oju wa pe ese wa pe okan wa papo afori pale ni waju re olorun lati ku eti se ti wi ojo igbolu agba pe wa eyin baba nla wa tun ran wa nise e so kale saari wa gbogbo eto na owo re lo wa re lo lo gbogbo ni oruko jesu ba gbogbo ogo wi wa wa elebiran wa si bi nkan ko n wa ba won se wi eyin sugbon o ni idi kan to fun mero miran debi baba ma ja lo lowo bo baba ma ja paso awon ohun rere to ti pese awon ebun ayo to pese sile fun wa lati mu lo le wa loni je ko ta wa lowo nipa ta o ma ran ti pe awa sori oke ku etisa yeye yi je ka lo re to ka si mi si wa olorun gbo pe wa awon ma yo logo jesu olorun wa Oh,
Shonobi, the first person we pray fervently for this very occasion, and that the Lord God Almighty should continue to be with him. Amen. And that the Spirit of the Lord God Almighty should not desert him. Amen. And the second person, the prophetess, will pray fervently for victory and protection over him, over his family, over his children, and that as he continues to do this stewardship in the presence of the Lord, l'orukọ Jesu ko ma se fi omo dinu. Ami Jesu. Ko ma de fi aya dinu, ko ma fe ni ore. Ami Jesu. And the third person, which is our Father and Christ, Baba Gbogbo wa. Ami Jesu. Prayer as directed. Jesus Christ. Holy my King. Holy. Eternal Lord of ages. We bless your holy name. For you are a faithful God. For your faithfulness is new in our life every morning. We return all the glory, honor, and adoration back to you. We present your chosen son to you today. Father, Lord, come and be with him. Amen. We pray for him today that the spirit of excellence, as it did in the days of Daniel, be so unto him in Jesus' name. Amen. Everything that we'll be doing, let my God shubu. Only pray Jesus Christ, only job I use to manage carry. A mean that a design spirit has to be full. You will be back to go for one. Need go on. Need your bond, my God. Amen. Christ, yes, Abba. Amen. Yes, this is a day that you have made. We will rejoice and we will be glad in it. Oluwa Olorun eri adupe nitori pe e ja ojo oni ojo pe fun iranse yin. Adupe nitori pe awon ogun orun sokale. Adupe Olorun eri nitori pe e je emi ni fun iranse yin. Oluwa Olorun eri mo wa mo bebe fun iranse yin ni wakati owo yo Olorun. Agbara isegun lati sale orun wa Oluwa baba mi sokale mo won Oluwa. Mo ni agbara isegun ti ki je keda ko subu ara. Tiki jeke da ko shubu emi. Tiki jeke da ko shubu ninu ofin aye. Ni oruko ti Jesu Oluwa mi fi ti iranse yin. Olorun alagbara o. Mo ni agbara isegun ti iranse yin ti o fi sise yin ni ase yin. Ti o je pe ti iranse yin ba se n de yo ma de. Ti iranse yin ba se n tu yo ma tu. Ti o si ma sise yin ninu ninu agba ajara yin ni oruko Jesu Oluwa mi pe won mo Olorun. Alagbara o towo yin ni wakati owo yin Olorun mo npe yin Olorun la yin Oluwa bi iranse yin se npa yin rin Oluwa ma je koju ko ti won Oluwa atun ma je yin ni asiko tun ma je oye yin Oluwa ohun pe iba mo iba ma je oye yin Oluwa ma je ko fo lenu iranse yin mo ni ohun tun ma je pe iba mo iba ma je oye yin Oluwa ma je o fo lenu iranse yin Oluwa Olorun eri mo npe yin Olorun mo ni lati ojo ni lo je ki ranse yin ko ma bo sinu ola ko ma bo sinu ibega ko ma bo sinu isegun Oluwa rin koja ninu aye won rin koja ninu aye awon iranse Oluwa rin koja ninu aye ebi won Oluwa rin koja ninu aye awon omo won Oluwa asiko oye yi Oluwa je ki won mo si rere tomotomo mo ni asiko oye yi je ko mo si rere tebi tebi Oluwa Olorun alabobo Oluwa ba mi jabo ebo won alagbara giga ninu orun ba mi jabo ebo won Oluwa ba se mo wa be si sise re Oluwa ma je ko fi omo ti alagbara giga ma je ko fi aya ti ma je ko fi e ma je ko fi ji Oluwa ma je ko fi eyan ara won ma je ko fi ji Oluwa Oluwa Olorun eri ma ba mi ba won rin ninu ise re Olorun Oluwa Olorun eri mo npe ninu Olorun la re oni enikeni to ba be jowo po oni ko ki se adanu
Alagbara giga ninu oro run o towo enu akato ma je ki rose ma je o shada Oluwa o ti mu alagbara giga olo ma ba mi ba won gbogbo ese ti won ba nte olo ma ba mi ba won pe emi ni mo olutos ona o ti orun baba mi to won sona mo wa be ninu olola re iru agbara to fun awon agbagba won ni ti won fi subu loju ona ti won fi subu sona olorun Eri ilẹ̀ o, mo bẹ̀ nínú ọlọ́lọ́rẹ̀ bá mi gbé wọ ìránṣẹ́ rẹ̀. Ó ní àgbàdá bàbá mi, aṣọ àlà. Ẹ̀rí ilẹ̀ mo bẹ̀ nínú ọlọ́lọ́rẹ̀ ni, irú àgbàdá tó ń gbé wọ àwọn bàbá wa ní ọjọ́ kìíní, tí wọ́n fi ń sìn ọ́ ní òtítọ́ àti ní òdodo, tí ayé fi ń rí ìpàṣẹ̀rẹ̀ nínú ayé wọn. Olúwa lágbàá bá mi gbé wọ̀n wọn Olúwa bá mi fi wọ ìránṣẹ́ rẹ Olúwa má fi wọn sílẹ̀ tí wọ́n mú Ọlọ́run jẹ́ kó wọn pẹ́ túbọ̀ máa fọ̀ lẹ́nu wọn láti sì lọ àti sí láéláé àmì àmì àmì. Michael ni mo Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì gbọ́ àwọn tó fẹ́ ló pè àwọn tó pè àwọn yẹn ló wá yàn àwọn tó yàn yẹn owó ń fi ẹbá òfin ṣe wọ́n lóko. Lábí orí ọ̀fẹ́ rẹ jẹ́ fídíò Olúwa ẹ ti fẹ́ bàbá wa ẹ ti pè sínú ìjọ mímọ́ yìí ẹ ti yàn gẹ́gẹ́ bí ikọ̀ yín bàbá ẹ wá ṣe lógun àmì òró yìí bóyá ògùn ọ̀run jẹ́ kó búyọ wa. Ìrẹ̀ náà ló fi àṣẹ fún Samuel lílọ sí ilé Jesse mo ti rí ọ papọ̀ fún ara mi wọ́n mú ẹnì kíní ẹnì kẹta bí ẹnì keje wá ó ní akòyàn ó ní ẹ lọ pè é wá láti inú igbó bàbá lọ́gán ó dà owó sí inú rí bíbélì sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ kò rí bákan náà mọ́ ó yá lábẹ́ orí ọ̀fẹ́ ìfì àlóyàn tí a ń ṣe ìwúyẹ rẹ̀ yìí bàbá bámọ̀ rẹ lára dà sọ́ọ̀bì náà rẹ olúwa olúwa sọ́ọ̀bì náà rẹ olúwa olúwa sọ́ọ̀bì náà rẹ olúwa jẹni wáyà ní ọmọdé ni mí ǹjẹ́ mo máa lè ṣe iṣẹ́ yìí olúwa ní má sọ pé ọmọdé ni mọ́ ó ní lónìí tí mo fàmílẹ̀ mo gbé àṣẹ mi sí ẹlẹ́nu láti gbin àti láti fàtú. Tó bá jẹ́ pé bí olúwa agbára ọ̀run láti ọ̀run wá nínú ìjọ mímọ́ láti ọ̀run wá olúwa gbé ọmọ rẹ wọ́n ṣe mú àwọn ènìyàn pé ìkà ni wọ́n wọ́n ní ọkọ̀ ń wọṣọ kiri ni ìyáni kókó ṣẹlẹ̀ yìí ibẹ̀ wọ́n ti sọ pé tí wọn kò bá rí àmì wọn ò ní gbàgbọ́ bàbá ó sọ káàbì ló gbọ́ àkọ́kọ́ ó sọ pàmò ṣe di àṣẹ ekeji oníkó kọwọ́ ẹ̀ bàbí ìyàwó ẹ̀ funfun bàbá bíbélì sọ fún mi pé gbogbo bí tí mo ṣe tó ń bẹ́ẹ̀ bá àṣẹ ìwé ẹ̀ṣẹ̀ lọ ní àmì tẹ̀lé ohun tí mo tọ́ ni pé má ṣe bàbá wa ẹ̀ tó kàn ń wọṣọ kiri o bàbá nígbà tó wá di oyè yìí ọba tó ń bùkún ni ilé ńlá ní west end kúrò àbùkún bẹ́ẹ̀ mọ́tò ọ̀hún láti àfihàn àwọn oṣù àkúrò àbùkún bẹ́ẹ̀ má ṣe láwọn ìfàjẹ́lì tó kàn ń wọṣọ kiri jẹ́ wọ ara rẹ ní ara rẹ lóko tí òkú ọdún fún ara yẹri jésù olú. 237
I read. And in that day, thou shalt say, O Lord, I will praise thee. Though thou was angry with me, thy anger is turned away, and thou comforted me. Behold, God is my salvation. I will trust and not be afraid. For the Lord Jehovah is my strength and my song. He also is become my salvation. And in that day shall ye say, praise the Lord. Call upon his name. Declare his doings among the people. Make mention that his name is exalted. Sing unto the Lord, for he has done excellent things. This is known in all the earth. Verse 6, which is the last verse. Cry out and shout, thou inhabitants of Zion, for great is the Holy One of Israel in the midst of thee. That ends the reading. May the Lord bless his word. Amen. Gloria. Thank you.
Thank you.
The second lesson of this special service for the investiture of our brother, friend, colleague, and father in Christ, a person of, well, superior evangelist who will then be promoted to at the moment we're talking about. You know, John Mimon, the more coming down. It is well. Superior evangelist Soji Kasumu. And thereafter, we will know the title which he bears. And it's taken from the book of Joshua. I'll share it with you. So, maybe that's the only thing I'm going to do. So, Joshua, not for me. Joshua chapter 1, reading from verses 7. Joshua chapter 1, reading from verses 7 to 17. And a kokika ikeji. Fwese patakio joni. Eita veshe ibeleke babawa enyo. Superior evangelist Soji Kasumu. Lauri ninu iwe Mose ti Joshua orikeje orikini esekeje titide iketadini ogun. Joshua 1, reading from the verses 7, and I will finish it, verses 17. And I read what it says. And it will never manage. Only be thou strong and very courageous, that thou mayest observe to do according to all the law which Moses, my servant, commanded thee. Turn not from it to the right hand or to the left, that thou mayest prosper whithersoever thou goest. This book of the law shall not depart out of thy mouth, but thou shalt meditate therein day and night, that thou may observe to do according to all that is written therein. For then thou shalt make thy way prosper, and then thou shalt have good success. Have not I commanded thee? Be strong and of a good courage. Be not afraid, neither be thou dismayed, for the Lord thy God is with thee whithersoever thou goest. Then Joshua commanded the officers of the people, saying, pass through the host and command the people, saying, prepare you victuals, for within 3 days ye shall pass over this Jordan, to go in to possess the land which the Lord your God giveth you to possess it. And to the Reubenites, and to the Gadites, and to half of the tribe of
Manasseh. Spake Joshua, saying, remember the word which Moses, the servant of the Lord, commanded him, saying, the Lord your God has given you rest and has given you this land. Your wives, little ones, and your cattle shall remain in the land which Moses gave you on this side Jordan. But ye shall pass before your brethren armed, all the mighty men of valor, and help them. Unto the Lord have given your brethren rest, as he has given you, and they also have possessed the land which the Lord your God giveth them. Then ye shall return unto the land of your possession and enjoy it, which Moses the Lord's servant gave you on this side Jordan toward the sun rising. Ile Oluwa ko parolo Olu shekere ile Oluwa ko parolo. And they answered Joshua, saying, all that thou commanded us, we will do. According as we hearken unto Moses in all things, so will we hearken unto thee. Only the Lord thy God be with thee as he was with Moses. That ends the reading. May the Lord Almighty bless his word, our hearing and understanding.
Àwọn obìnrin yìí àti àwọn ọmọ wẹ̀rẹ̀ yìí àti ohun ọ̀sìn yìí yóò jókòó ní ilẹ̀ tí Mósè fi fún yín ní ìhà ìhín Jọ́dánì. Ṣùgbọ́n ẹ̀yin ó gòkè lọ síwájú àwọn arákùnrin yín ní ìhàmọ́ra. Gbogbo àwọn alágbára akọni ẹ̀yin ó sì ràn wọ́n lọ́wọ́ títí Olúwa yóò fi fún àwọn arákùnrin yín ní ìsinmi gẹ́gẹ́ bí ti ó fi fún yín àti ti àwọn pẹ̀lú yóò fi gba ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run yín fi fún wọn. Nígbà náà lé ẹ̀yin ó padà sí ilẹ̀ ìní yín tí Mósè ìránṣẹ́ Olúwa fi fún yín ní ìhà ìhín Jọ́dánì ní ìhà ìlà oòrùn ẹ̀yin ó sì ní. Àwọn sì dá Joshua lóhùn wípé gbogbo ohun tí ìwọ́ pa láṣẹ fún wa lé àwa ó ṣe, ibikíbi tí ìwọ́ bá rọ wa lọ lé àwa ó lọ. Gẹ́gẹ́ bí àwa ti gbọ́ ti Mósè lé ohun gbogbo ní ohun gbogbo bẹ́ẹ̀ lé àwa ó gbọ́ ti rẹ, kìkì kí Olúwa Ọlọ́run rẹ kí ó wà pẹ̀lú rẹ gẹ́gẹ́ bí ó ti wà pẹ̀lú Mósè. Olúwa Ọlọ́run ọba ẹ̀mí kó túmọ̀ ọ̀rọ̀ rẹ̀ fún wa. Glory be to the Father, to the Son, and to the Holy Ghost. As it was the beginning, it's now, and ever shall be. Hallelujah. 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 Praise salvation of Jesus Christ Parish, where we call House of No Regrets. We thank Almighty God for giving us the privilege to be together today. It is not by our might, it is not by our power. It is not by our grace, but by His holy grace. So with ease, as it is our doctrine, and as it is our practice, I want to call each and every one of us to rise up on our feet to chant seven mighty hallelujah to the King of Kings for seven keeping us to this time. Hallelujah! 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 We're chanting of hallelujah whenever the path of our lives in Jesus' name. Amen. Today we are here because of our father, our loved brother, our uncle, our child. Even I know he's my own father, but I'm sure some of you here will be older than him to give back to him, but we thank God for his life. But before we go forward, it is very good to always give honor to whom honor is due. So first of all, I would like to honor the pastor, CCC, Celestia Worldwide, in person of Reverend E.M. Oshoma. May Almighty God continue to bless him wherever he is. Amen. As he continues to do things to unite Celestia Church Worldwide, he shall be given the power and the glory to be in Jesus' name. Amen. Also, the very country where we are, there's a man who has been steering the ship and leading us, in person of assistant most superior evangelist Olabode Fatusi. I pray for him wherever he is, the glory of God, the power of Jesus Christ that is keeping us all alive, will continue to abide with him. Amen. Wherever he is right now, I know his presence is here with us even if he's not seated. His prayers, his thoughts are with us. So we pray for him wherever he is,
as a child of God, and as an anointed man of God, he shall be well with him. He shall be well with his family. He shall be well with his children. May God Almighty continue to bless him in Jesus' name. Also, I would like to go further to acknowledge the presence of a few special guests in our midst. And I pray for them as they are here today. The glory of God will continue to shine upon their life. Amen. Shall I start upon calling Assistant Venerable Superior Evangelist Wale Onofuye from YCC Parish? God bless you, sir. Amen. As you are here today, may Almighty God continue to glorify you, continue to uplift you. Amen. Shall I move forward to Assistant Venerable Superior Evangelist Peter Adigo from Clapper Parish? Daddy, you are welcome, sir. God bless you, sir. Amen. I don't want you, I want to look at you already. Shall we with you? Amen. It's my big father. I don't want to know man take one, but I want to know man take one. Amen. So I go further. This man came all the way from America. His name is popular to be called the HOP of United Kingdom, Head of Prophetess, Prophet and Prophetess. I call on Superior Evangelist Tolumide Losun. God bless you, sir. Wherever you are seated, the blessing of God will find you. Also, can I welcome Super Evangelist Bayo Sufekun from Christ Royal Parish? Hallelujah. Also, I don't know why he said I should call him Woli, but I don't know. I know he's more than Woli, but I'll call him Woli as he said. When the time comes, I will call him. Super Evangelist Atere. God bless you, sir. Hallelujah. As you are here today, the glory of God will be with you, Jesus. Amen. Also, I greet our Father and the Lord, Super Evangelist Ogunjile from Holy Comfort Parish. God bless you, sir. Super Evangelist Timidayo, you're welcome, sir. God bless you. He's not seated in the altar, but wherever he is, the blessing of God is with him. Super Evangelist Ayodele Taiwo, God bless you, sir. Woliyemi Destiny Parish. He said I shouldn't call him by anything but just Woliyemi. Woliyemi. Okay. Supreme Yemi. God bless you, sir. May the Lord, may the good Lord continue to be with you, sir. Jesus' name. Also, to move further, I would like to welcome all my other fathers in the house. If I omit your name by chance, please forgive me. This is the house of God. You might not remember every one of us, but God remembers us. So please pardon me. Just believe that God Almighty will remember you wherever you are in Jesus' name. Amen. I want to welcome all our mother celestials as well. Welcome all our choristers. Welcome all guests. You're all welcome to this parish and to this celebration in Jesus' name. Amen. Hallelujah. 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 The celebrant of today has given me the mandate and the power to say a special greeting to all invited guests. Starting from the our socialite club. If you are here today, Lord, the God of Celestia, continue to help in Jesus' name. Amen. I will continue to bless you. Also, all parish representatives, as you are here as well. All parish representatives,
I should have gone to him first, but for some reason I omitted him. I've just been informed. Please pardon me, sir. It is not an error committed intentionally. It was an error of omission. This man is a man of God. Reverend Coker. That is. Thank you. You're welcome, sir. Also, I want to say apologies if I missed your name one more time. Please, it is not committed intentionally. It is because the list is so long and I have to juggle around it. So please pardon me. God bless you, Jesus' name. Amen. Hallelujah. Hallelujah. Also, I have my list here. Mother Celestia Bosse. Mother Celestia Long. Please, as I call upon your name, I believe that the good Lord that make you to come here today will get you home safely and continue to protect you in Jesus' name. Amen. Also, all the well wishers present here, home and abroad, we greet you all. Fellow brothers and sisters, we greet you all as well for coming to celebrate. And most importantly, I would like to say on behalf of their dad, the daughters of the celebrants, you are honored. Thank you for doing this for your dad. And thank you for always supporting him. He sends his hope. Holy regard to you. The God Almighty will continue to bless you in Jesus' name. Amen. So I'm praying for you today. As you do this, as you wrap up, I say, I'm not actually referring to the Lord Jesus. I wish you. God bless you. Amen. As we now bless the Church of Christ, it is a church that is ordained by the Holy Spirit. It is very important for us to always make sure that everything we do, we are in spirit. We keep ourselves clean. We keep ourselves holy at all times. We have the tenets and doctrines, which is there to guide our steps, to guide our behaviors, to guide our deeds, especially when we are in the house of the Lord, even outside in the world. So please, let us take note. Let us continue to do this. And the strength, the zeal, the will, to worship God wholeheartedly and to follow all these doctrines shall be given to us in Jesus' name. Amen. And as we continue to do this, everywhere that we are lacking, all our need, like Paul said in the book of Philippians, 4:17, 4:7, he said, 4:17, I will provide for your needs according to the glory in Jesus Christ, in my riches. So he shall provide for our need. Amen. So please always hearken unto his words and believe him for everything to do wonders in your life. That is the announcement for the time being. I'm sure if there's any more, our Father will pass it to us in Jesus' name. Once again, I welcome you all to Celestial Church of Christ, Salvation of Jesus Christ Parish, House of No Regrets. And as we celebrate our Father, Assistant Venerable Superior Evangelist Kasumo, today we believe that the good Lord has uplifted him. We continue to put him to grace in Jesus' name. Amen. And as we that we are coming behind him as well, as we continue to worship after his anointed grace and all the power that God has given to him, the energy, the might, the understanding to follow him, God will give it to us in Jesus' name. Thank you all for listening and God bless you. Nígbà tó ṣe tọ̀hún tán, ó padà àná ló là láti Amẹ́ríkà. Ìyìn Bẹ́sìn ọ̀fúnwó ni Olúmídé lọ ń sìn. God bless you. All prophetic ministry, God will be with you. All prophetic ministry, God will be to God will honor you. Our social life club, I want Ìlúmi, Timothy wa don bi mi si. Ibi Timothy wa don fori mi tẹlẹ si, àwọn náà wà bí. Àwọn mama wa Mojú Sọ́lá, àwọn ni ìyá ẹgbẹ́ wa, Sẹ́kẹ́tì wa wà bí, Mọ́lájókòó wà bí, ìyàwó wà bí, àwọn àǹtí gbogbo everybody wọ́n wà bí, social secretary wa wà bí, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. And that's a princess as well. Láti jọjọ ń bọ̀ láti 1988. Nígbà tí Bàbá Fátúsì wọ ìlú, àwa tá welcome Bàbá Fátúsì rèé. Somebody shout hallelujah. Somebody shout hallelujah. I
wati afi baba fa tu si dagba bi omo lo wa je baba fun wa loni. I'm telling you, 1988 October 13 ni baba wo ibu London ijo wa lo ti koko worship West London Parish ife mu ti fa se oku wa awa ta we come baba ohun lo se ko wa lo soku to je ni baba to gba wa lowo early morning ara won wa bi pe se taye fa gba ye ba pa te wo fun awa mo baba re awa mo baba re wo ni ko se na wa nbe akoko apo lenu e. Somebody shout hallelujah. Hallelujah. Somebody shout hallelujah. Hallelujah. Mo dupe lowo Olorun nitori pe mo ba baba sise mo se deputy shepherd fun mo de ti se o se deputy shepherd lodun merin fun when I was investing we have some say odun merin ni mo se deputy shepherd mo ti wa se shepherd fun ni odun meta pelu ori ofe Olorun ti mo ti ba baba ti se sise bo pelu ori ofe Olorun. At the end of the day, pelu ori ofe mo si won lati 1988 pelu ori ofe mi yaju si won ri mi gbo won lenu joko ri ega bad of us mo si tele won ni nitori pe mo fe ke fi ti mi se example igba mi ibi le sele ire le jade nibe ibi t'Olorun mu yan lo ototo ni. I want you to have patience, please. E ma yaju si asiwaju no matter condition you are facing. Bible saw, Bible preaches. They can post it to anywhere. It's for a purpose. To learn a lesson. Be you on back, who she marry she? Hey, you pull out it. Ola, you pull out it. The bani Satan. Okay, Satan, you man go and tell our fellow for your carry. I want to go on you. Somebody shout hallelujah. Hallelujah. E wo clap am si on pe mi bi omo nbe ni be ni pe mi mo ni clap am parish ni. Somebody ti ma so so ni clap am ti ni o nbe loni. Indomie baba. E wo awon omo ko la gogo ta jo jumbo. Aye yin o ni danu. Amen. O la aye yin o ni danu. Amen. Ile yin o ni danu. Amen. Holy Mary. Aya wura. Oh my God. Iya se bo lona. Gogo ni me de ba pate wo fun won. You cannot meet your baba ijo yen wakati adura every Wednesday won fi mi se baba ijo de baba shilo God bless you ya shilo de wan bi ajo don ni. God bless you. All the choirs, God bless you. All agba, God bless you. Baloko elesin, God bless you. Deputy Shepherd, voice of Jesus, God bless you. Help me clap for my daughter, please, my children. Can you stand up for recognition, my beautiful children? Can you stand up? God bless you. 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 I know what I'm talking about. I know what I'm talking about. God will bless you. Amen. God will bless you. God will bless you. Amen. God will bless you. Amen. God will bless you. Amen. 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 You graduate, you have masters. God bless you. Amen. God bless you. Amen. God will bless you. Amen. I bless all your children. I bless all your children. Amen. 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 Any big will live. Young me, Jenny. And who be she Walloni? Hey, Rabbit. The wife of Ali, my dear. Only came back by me more at a length. Your teeth break up till now. My children knows me. I don't eat anyhow. I don't eat outside. My children knows me. They know me. No matter what they cook, as I'm not eating. He said, Daddy, don't do that. Power, you know, you know, you know, you know, you know,
Even Baba did not know who they want to give to me. Baba fought a lot. Come to my way, but go so. You know, Baba showed you for me, Mama. They mean me, Master. Baba showed you for me, Master. God will bless you. Amen. God will bless you. Amen. God will bless your home. Amen. Who will shout with them? Who will be able to join you with them? Salvation with them. He had told. Ni en ta fi re ti awon baba wa ma fe ki e sobi ko ba si je baba 5 minutes ko gbe voice ju e baba yen ko ba gbadura ko gbadura fun wa oni ye na gbadura wa kon ti ta baba ma fi wole de e ba npa te won fun wole ni wole God bless you all the way from US awon lo gbadura ti baba fi wole stand up stand up. It should never have been walking. Thank you, prayer. There is a baby, baby, she's walking. Hallelujah. Cash is a fool, no more. Oh,
up your hearts and begin to meditate, for he alone is King. He is the King of kings and the Lord of lords, the Alpha and the Omega, the shepherd of destiny, parish, the man and the honored man of God. Take over now and I'll come after you. No, hold on to the water that you've got in your hand. Our Father is free. Our Father is free. How can I say that the head of Christ, and then I would take him back to the body? But if he's speaking, could you stretch up the water, please? If you believe or not, if you believe or not, even if you do not believe, my Bible tells me that your unbelief cannot disturb the work of God. Let us stretch up the water to the water. It is just one prayer. Once you miss that prayer, then you have come to eat bread. It is a grace. But that's why we said it. So that we can keep time. Where we tied him down, the Holy Spirit. We shall advertise ourselves. Hallelujah. You said, could you stretch up the water? Let us not open up the Bible. The man said you should open up the Bible. Someone was called Agai. Hallelujah. Abraham gave her one bottle of water. Talking to all you sinners. And you put the child on the shoulder. And you face at the river. And the water was finished. And the Bible says the water finished. But every parent doesn't want to see the death of the child. He said his dream shall not see the death. Because if there's no more water, then dream shall not see. If there's no more water, people die. She didn't want to see the death of my child. Then she put down her child. But she was thinking, she was crying and praying. And the Lord heard her prayer. And he opened her eyes. And he drew her a well of water. A well that can never dry. You two will stretch up your water. I am talking about the water. And the Bible says that there is hope for the tree, even if it has been cut down. And even if the trees are crooked, it has been cut down. If it smells water, if it smells water, hallelujah, then it will uproot it. Then it will, the proverb of he that cannot see, if the rain falls on the tree, at that time, you see, that is what you gave me. I just keep our father in Christ. We have freed our father in Christ to make it. Just keep on praying. This is the time we gave our fathers to enter. They are coming in to the glory of God. Begin to keep on praying. Keep on praying. Begin to pray. I want to rush it.
I still have a boss here too. So I will hold over to him. And then he will hand over to the boss above all bosses. Today, let us all be free. Amen. Give us joy. Amen.
a blessing. In Jesus' name I pray. Amen. Oro ibala mudede o araniye dide Oro ibala matumbede araniye dide Oya kajoso eke sebi eke sara eke subo yo yo tumbe ne kuri every one of us for the love you have for the church after the celebrant of today. Our Father in the Lord, his name has just been mentioned by our Father in the Lord. As you come today, you know what you come along with today. If there is any difficulty or problem, with the authority of Almighty God, and with rise up, in Jesus' name. Joy will be your portion in Jesus' name.
without wasting time. I wouldn't have said much or even said anything at all. But we need to say something. As one of our sons has done a miracle work within us, and we believe that he has done a miraculous work, let me tell you one thing. We cannot go alone. One person cannot go alone. We won't have enough. When we work together as a team, so that we can save the life, can save the life. So we should not forsake our gathering. In this gathering, God selects each people. He selects some people and put them in position. And he uplifts some people. As David went, and he made mercy on the way. And one of the servants of God, and he said the mercy of God on his way. We thank God today on our Father in the Lord. There are ones that are working tirelessly. Someone might be working and never know where the work will end. Make sure you work tirelessly. Because you don't know where God is taking you to. Hallelujah. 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 Àwọn òṣìṣẹ́ inú ọgbà àjàrà. The vineyard workers. Tẹ́bàwọ̀ Matthew orí ogún ẹsẹ̀ kejì. At the book of Matthew chapter 20 verse 2. Àwọn òṣìṣẹ́ inú ọgbà àjàrà. Ọlọ́run yàn wọ́n síbẹ̀. God has chosen them. Láti ṣiṣẹ́ nínú ọgbà àjàrà. To work in the vineyard of God. Mo fẹ́ rọ̀ mo bẹ̀ wọ́n. I'm appealing to you. Ní àsìkò ìgbà tá a wà yìí. This season we have. Máa wo ara rẹ kó máa wo ore tí Ọlọ́run ṣe fún ọ. Look at yourself and see what the goodness God has done for you. Tó ti kú dànù. And from people that have come. Ọlọ́run Ọlọ́run dá ẹṣin fún ìdí kan. I know that God has made your life for one reason. O lè wúlò fún àwọn kankan tó lọ fẹ́ rẹ. So that you can be useful for what God wants to use you for. Sọ́nà inú ọgbà àjàrà. In the vineyard. Nínú nígbà tí ó bá àwọn alágbàṣe pinnu rẹ̀. Sí ọwọ́ ilé kọ̀ọ̀kan. Sí ọwọ́ ilé kọ̀ọ̀kan. Ní òjò. Ní òjò. Ó rán wọn lọ sínú ọgbà àjàrà rẹ̀. Ó rán wọn lọ sínú ọgbà àjàrà rẹ̀. Ó sì jáde lákòókò wákàtí. Ó jáde lákòókò wákàtí náà. Ẹ̀kẹta ọjọ́. Ẹ̀kẹta ọjọ́. Ó rí àwọn aláìsí. Ó tún rí àwọn kan náà. Ó tún pè wọ́n wá. Wọ́n dúró níbi ọjà. Ó yẹ. Ó sì wí fún wọn pé. Ó wí fún wọn pé. Ẹ lọ sí ọgbà àjàrà pẹ̀lú. Ẹ lọ sí ọgbà àjàrà pẹ̀lú. Ohunkóhun tí ó bá ti. Ohunkóhun tí ó bá. Tí èmi bá fi fún yín. Tí bá fi fún yín. Wọ́n sì mú ọ̀nà wọn pọ̀. Wọ́n mú ọ̀nà wọn pọ̀. Wọ́n lọ síbẹ̀. Wọ́n lọ síbẹ̀. Ó sì tún jáde lọ. Yes. Lákòókò wákàtí kẹfà. Lákòókò wákàtí kẹfà. Àti kẹsàn ọjọ́. Àti kẹsàn ọjọ́. Ó sì ṣe bẹ́ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀. Ó sì jáde lọ. Ó jáde lọ. Lákòókò wákàtí kọkànlá. Lákòókò kọkànlá. Ọjọ́. Ọjọ́. Ó rí àwọn aláìríṣẹ́ mìíràn. Àwọn ọjọ́ rẹ̀ ti lọ. Ọjọ́ ti rọ̀. Ọjọ́ ti ń parúdé. Síbẹ̀síbẹ̀, ó sì pe àwọn míì. Ó sì wí fún wọn pé. Ó wí fún wọn pé. Èéṣe tí ẹ̀yin fi dúró láti onímọ̀ ní àìríṣẹ́. Ẹ ṣe ìyáàlú. Ó tiẹ̀ ká dáadáa. So ohun tí a fẹ́ mú jáde bẹ̀ ni pé. When you are about to bring out from the blessing. Wọ́n dé. When the time to for their reward. Because they work with one spirit, one mind. Náà fún wọn lé kankan náà. Give them equally. A ní ń sọ̀rọ̀ púpọ̀ lórí ìdí. We won't say much about our need. Máa dúró de àkókò rẹ. Wait for your time. Má sì jó owó ọmọlàkejì rẹ ohunkóhun tó bá rí lára rẹ. And do not envy or jealous your fellow man. Má fi ọ̀rọ̀ ìbùkún ẹni tí Ọlọ́run bá kùkú fún. Just with the blessing that God has given you. Má fi tọwọ́ fún ara rẹ. Using to ask God. Tó bá rí ẹni tí Ọlọ́run ń gbéga. You see who God has given. Má ṣe lára rẹ. Do not jealous. Má jó owó rẹ. Do not envy your heart. Má ṣe ìlàkàkà láti wọ ìtúlẹ̀. Do not try to bring him down. Òṣùwọ̀n tó bá fi wọn ọmọlàkejì rẹ. Because whatever you do on your own. Òun náà fi wọ̀n ẹ́. That is God in the world. Nítorí àlọ́ ni mo gbàdúrà gbogbo ilẹ̀ ó ṣoríire. That is why we teach this song. Ilé olúkúlùkù wa kò ní kọjá wa. Your blessing is with you. Nítorí àwọn aṣọ tí aṣọ tá à ń wọ̀ yìí. The cloth, the garment you are putting on. Aṣọ tá à ń wọ̀ yìí ló wà nínú àkọsílẹ̀. The garment you are putting on. Iye ni ìjọ àwọn aládùúgbò ṣe yàtọ̀. Nítorí ètò àti ìlànà ìgbé kalẹ̀ aṣọ wọn látọ̀run wá ló ti wá. Because there is orderliness for marriage. Ẹ̀rí àwọn aṣọ àlùkò. You receive aṣọ olóṣù. Aṣọ olóṣù. Beautiful ones. Aṣọ tó blue. Purple. Gbogbo ẹ̀rọ àmì. Ẹ jẹ́ ká wo Exodus 39. Exodus 39. Kíákíá. Ká tètè wọ́n. English or whatever. I mean French. Igbo. Yorùbá. Verse. 39:1. Wọ́n sì fi nínú aṣọ àláró àti ẹlẹ́ṣẹ̀ àkùkọ. Aláró nínú aṣọ aláró òṣìṣẹ́ fẹ́ ká gẹ̀ẹ́sì. And of the blue. Of the blue. And the purple. And the purple. And the scarlet. A
and in color. The necklace of service. Yes. To do service in the holy. Yes. And make the holy garment for. Hallelujah. Then verse 27. Kya. And the raiment of fine linen of woven of work for Aaron. Yes. And for his sons. And for his sons. And the raiment of fine linen. Hallelujah. Hallelujah. Àwọn aṣọ ìgbékalẹ̀ wa wọ̀nyí. Our camera put it on. Láti tòkalẹ̀ láti ọ̀run wa. It has been arranged from heaven above. Ọlọ́run yóò wá fìyàn jẹ́ oyè Jeremiah 29. Jeremiah 29:26. Olúwa fi ọ́ jẹ́ oyè. Àlùfáà nípò jẹ́ ọjà. Kí ẹ̀yin kí ó lè jẹ́. Olùtọ́jú ní ilé Olúwa. Hallelujah. Kẹ́ lè jẹ́ olùtọ́jú nílé Olúwa. Nítorí olúkúlùkù aṣiwèrè ènìyàn. Àti ẹnikẹ́ni tí ó sọ àsọtẹ́lẹ̀. Yes. Kí ìwọ kí ó lè fi wọ́n sínú túbú. Kó lè dúró ní onídàájọ́. Àti sínú àbá. Sínú túbú àti sínú àbá. And to put them. Láti máa bójútó ohun tí Ọlọ́run gbé kalẹ̀ bí àṣẹ. So that you can look after what God has given you. Hallelujah. Bàbá wa wo Luke oríkẹwàá. The book of Luke chapter 2. Jésù yan 70 ènìyàn. God selected 70 people. Bàbá wa wo number oríkọkànlá. Numeri 11:16 also. 11:16 jẹ́jẹ́ lápá yẹn. Jésù yan àwọn àgbà méjìlá láti ṣiṣẹ́. Ọlọ́run yan àwọn ènìyàn sí ibùdó láti ṣiṣẹ́. Olúwa sọ fún Mose pé. Àádọ́rin ọkùnrin nínú àwọn àgbà Israẹli. Jọ sọ́dọ̀ mi. Yes. Ẹni tí ìwọ mọ̀ pé. Wọ́n ti àgbà àwọn ènìyàn. Oh yes. Àti olórí wọn. Kí o sì mú wọn wá sí àgọ́ àjọ. Kí o sì dúró níbẹ̀ pẹ̀lú rẹ. Èmi ó sì sọ̀kalẹ̀ wá. Èmi ó sì bá ọ sọ̀rọ̀ níbẹ̀. Èmi ó sì mú nínú ẹ̀mí tí ń bẹ lára rẹ. Èmi ó sì fi sí ara wọn. Wọ́n sì máa bẹ̀rù. Hallelujah. And the Lord said unto Moses, gather unto me 70 men of the elders of Israel, whom thou knowest to be the elders of the people and officers over them, and bring them unto the tabernacle of the congregation, that they may stand there with thee. First Samuel 16. Ó sì mú wa. Ó mú wa. Ó sì jẹ́ ẹni pupa. Ó jẹ́ ẹni pupa. Tó lẹ́wà lójú. Ó sì dára láti máa wò. Olúwa sì wí fún un pé. Dídé. Kí o sì fi òróró sọ ní àmì. Nítorí pé òun náà ni èyí. Nígbà náà ni Samuel mú. And he sent and brought him in. Now he was ruddy and with all of a beautiful countenance and goodly to look unto. And the Lord said, arise, anoint him, for this is he. Torí náà, arákùnrin wa alágbà, àbúrò, ẹ̀fọ́ ọ̀pọ̀lọpọ̀, bàbá ọ̀pọ̀lọpọ̀, ó jẹ́ ẹni tó ní ìtara sí Ṣọlọ́run. He had the courage to work for God. Ó sì jẹ́ tó ní ọ̀wọ̀ fún àgbà. And he was so humble to the elders. Wọ́n ọkọ̀ déédéé fàyàn sí ipò. You cannot just pick and put in a position. Tí wọ́n bá ṣiṣẹ́ fàyàn sí ipò. And when you have been put into a position. Ẹni tó ṣe ó ṣiṣẹ́. And someone that has done it. Ẹni tó fà sílẹ̀ náà ó jẹ́ ṣiṣẹ́. And someone that put in that position. Olúwa ni jẹ́ ṣiṣẹ́. Tó náà Olúwa ló ń yàn yín. It's God that select you. Ó yan ìránṣẹ́ yìí. He select the servant of God. Níbo ètí mo lè sọ díẹ̀ nípa ọ̀rọ̀ rẹ̀. In which I can say a little about him. Ó jí alákíkanjú. He was someone that is very good. Nínú iṣẹ́ ẹ̀ ní. In the work of God. Tó bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀mí mi, wàá lè sọ nǹkan mí o. Anything that concerning God. Ṣé rán lórí ọ̀rọ̀ ẹ̀mí. But when it comes to the work of God. Kì í fi jáfara. He never play with it at all. Kì í ṣe rẹ́. He never play with it. Ó sì bọ̀wọ̀ fágbà. And he respect them. Ó ní ìbẹ̀rù Ọlọ́run. He had the fear of God. Tí ẹ bá wo dáadáa nínú ẹ̀mí. Ẹ̀yin ẹ máa wo inú ara. Don't look in the flesh. Nítorí tí ẹ bá wo inú ara. If you look in the flesh. Ẹ ń ṣẹ̀ sí ẹ̀mí. You will see no
wo oju de ara. They are looking at the flesh. That's why they died. They jumped. To judge. Nipale, awon gba lara won ma gba idajo ti won. They are to receive their judgment. Ko ma so ba eni to ba nshanu la nshanu fun. So whoever take mercy shall receive mercy. En to ba fori jini la fori jini. Whoever forgiving shall be forgiven also. En to ba gbe yan ga na ni eni on Olorun yo gbe ga. So won dey be sure. Ko ma loni iranse yi je eni gbogbo okoropo eniyan ni o ma so oro oti. So many people have been saying negative things about you. Only imole lati mo se awon kefiri ati awon eyan re. The light to shine upon the city. Eyi awon imole ti opolopo awon kefiri ti soro oji si. These are the lies that the pagans are saying negative things. Won ni eroyin ki se ero mi. They say your thought is different from my own. Nitori ero ti mo ni si ewa alaafia. Because my thought for you is for peace. Awon kese ma n dajo. We quickly judge. Nitori aarin ti Olorun se. Because we never see what God is doing. Olorun la wa loju eni lati ri. God has never opened our spiritual eyes. A o ma fi enu ba nkan. We use our mouth to do things. Àwọn tí Ọlọ́run ṣe. We never know what God is doing. Nínú tí Ọlọ́run bá dẹ̀ ń ṣe tá a bá fi ẹnu bàá jẹ́ yẹn. And what God is doing that we are using our mouth to destroy. Ẹ̀ṣẹ̀ ló wá jẹ́. It's a sin for us. A wà máa rí ara sínú ẹ̀ṣẹ̀. And we will be putting ourselves in the sin. Nígbà yẹn tí òní pé. And then be counting his number of people. Tí a máa rí àwọn oríṣiríṣi. We will be some difficulties, some problems. Tó máa ṣe ní ṣiṣẹ́ takuntakun láì sinmi. Tí mo sì máa ń ṣàánú ẹ̀ pàpà nígbà gbogbo pé tí ẹ máa sí mi. Try to look for time ahead. Ó gbà àwẹ̀ tó kú rẹ lọ. And he fast. Hallelujah. Very well. Hallelujah. Hallelujah. Ọjọ́ gbogbo àwẹ̀ ṣáàánú. Every day is to be on fast. Ó náà ó di akíkanjú. He's someone that is very important. Láti ìbẹ̀rẹ̀ tí mo ti kanjú sí báyìí. Ever since I know him. Ohun èlò Ọlọ́run. I know that this is going to be a vessel of God. Àlùfáà nìyí. It's going to be a vessel of God. Àdúrà tá a máa máa gbà nígbàgbọ́ tèmi náà ń gbà ni pé Olúwa jọ máa kọ́ mi mọ̀ ń ṣe. All the prayer we pray that God should lead us. Nínú ìwà nínú ìṣe. In our behaviors. Máa tọ́ mi sọ́nà máa tọ́ ìṣiṣẹ́ mi. Put our leg in the right pathway. Torí àti ṣiṣẹ́ Ọlọ́run olólèwu jù ní gbogbo nǹkan. Gbogbo rọrùn rárá o. It's never easy. It's not easy. Mo kí ẹ̀yin àgbàgbà yìí o ti ṣe Ọlọ́run tẹ wà bí. The servant of God. Ẹ̀yin ìránṣẹ́. The servant of God. Mi gbọ́dọ̀ máa fẹnu kàn yín. Ti bá ní kí n máa fẹnu kàn yín. Tá a bá dárú pẹ̀lú mìíràn yóò bínú. Pardon mention some names. Ṣùgbọ́n gbogbo yìí ni mo kí pátápátá. And I greet everyone of you. Èyí ni pé Ọlọ́run jẹ́ kí a mọ̀ pé ẹ fẹ́ràn Sọdíkà. This is to show that God knows that you love our father in the Lord so much. Àdúrà ló wàá gbà ni pé bí wọ́n rú ẹyọ àgbàdo kan. Your prayer now is as the one seed of a corn. Bí ó ti wọ ilẹ̀ lọ. As you go down to see. Ó jẹ́ ìyanu o. It's a tó sì ta kò. Brought out so many. Tó sì jáde pẹ̀lú ọmọ púpọ̀. And he brought out. Tó sì wá ní aṣọ lára. Ẹyọ kan ni o. Just only one. À ń sọ tí a gbọ́n, à ń sọ tí ọmọ mi rí rí. Ṣùgbọ́n ilé gan ló wàá dìde ló fi gbàdúrà. This is what you use as your prayer point. Ní àgbàdo ẹyọ kan. As God. Tó lọ sínú ihò. Tó sì jáde pẹ̀lú aṣọ lára. And come out with a plenty cloth. Ìyẹn ló sọ pé tí wọ́n kà ń lẹ̀ káwọ́ awọṣọ fún ọlọ́jọ́ ẹ̀yẹn. Just one point. Mo fẹ́ kó fi ẹ̀mí ọpọlọ mi. I want you to think it. Ẹyọ àgbàdo kan lọ sí ihò. Just only one seed of corn. Ó sì wá hù jáde. And go down to that. Àwọn ọ̀jọ̀gbọ́n mi. Wọ́n lè máa pè ní kankan fún ọ. The scientists might call it another day. Ṣùgbọ́n mo ní ìlànà ti ẹ̀mí àti iṣẹ́ ìlànà ọ̀nà. Pápákọ̀ tó ló ti ń pariwo látàárọ̀ sọ̀rọ̀. Nígbà tí ìránṣẹ́ ọkùnrin Sólùbí bẹ̀ sí ìgbà tó. When one of our father is praying, he's leading us in prayer. Ṣùgbọ́n ó kàn sọ sínú Olúwa. You will thank God. Àgbàdo ẹyọ kan lọ sínú ihò. Just only one seed going to the city. Ó sì jáde pẹ̀lú ọmọ náà. And he comes out with a plenty. Ọlọ́run ọba ti pàṣírí ọjọ́ ti pàṣírí o. Àṣírí mi má yóò tú. Sọ sínú. Sọ. Báyìí ṣe Ọlọ́run yóò farahàn lójú oorun. You see that God will appear to you during your dream. Ó wá ní pé àmọ́ ni àgbàdo yẹn àbá ti wà ká wọ́n sí lára. Káwé káwá mú bí méjì mẹ́ta lọ sílé. Bóyá yẹn ìbá yé yìí jù. Ṣùgbọ́n ẹ̀bá ti mọ̀ pé nínú rẹ̀ gan lọ́rùn fẹ́ mú ìdálọ́lá yìí fún ọ̀pọ̀ èèyàn kan. Àwọn ọ̀pọ̀ èèyàn kan lọ́rùn fẹ́ dálọ́lá láàrin wa báyìí. Bí wọn ò bá sì sí ń bí, ó jẹ́ àwọn ọmọ rẹ ni wọ́n gba ìdálọ́lá. Ní orúkọ Jésù Olúwa. Ṣèkóbá. Jésù Kristì. Olé Máìkì. A dúpẹ́ ní ọwọ́ rẹ Ọlọ́run ẹ̀rù yìí. Ọba ti ń bẹ kó tó di pé a rí ohunkóhun. Ọba tí sì ń bẹ nígbà tí a ń rí ohun gbogbo. Ọba tí ó sì máa ń bẹ nígbà tí a ó dijú tí a kì yóò rí ohunkóhun.
ale wu le si oba ti daara ninu aye eniyan ologbe talaka dide ku ohun eru ku ati nu eru pe o gbe joko pe lawon ma lande melo melo ni ise iyanu ta ti ri olorun lodumare loru agbado kan re o to lo sinu wo sinu ile to si jade pelu omo lara mo gbadu afeyan kan loni asiri re oni tu amen gbogbo ẹni tó ń fẹjú tó tó sọ́rọ̀ ayé rẹ̀ pé kò ṣubú ká ṣe ló tú kán lè ṣe ẹgbẹ́ ẹ máa gbọ́ mi ẹgbọ́ mi dáadáa torí à ń mu ní wẹ́rẹ́wẹ́rẹ́ torí ẹ ti fò sókè ẹ ti pa mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún àmì wẹ́rẹ́wẹ́rẹ́ kó jẹ́ kí àmì rẹ̀ nítorí eléyìí àmì ìdánilójú ni pé ọlọ́run yóò fi ara hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀lọ tó wà lókè pápá yóò jẹ nínú ọ̀rọ̀ tó dáwọlé àwọn tó ń fẹ́ ní tuntun sọ́rọ̀ ayé rẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ wo ìṣubú rẹ̀ àti ẹ̀sìn rẹ̀ ọlọ́run mi ò olódùmarè yóò gbé ọ sí ibi títa yóò da ọ láre yóò ràn ẹ lọ́wọ́ yóò mí sí ẹ ó sorí rẹ ó ní kú ó ní jìyà ìtìjú ò ní bá ẹ o ò ní kọsẹ̀ o ò ní ṣubú o ò ní ṣe èyí tó ṣòro ọmọ aráyé ò ní rí di rẹ o ìyá ò ní jẹ o ò ní tòṣì o ò ní mòṣì ẹmí rẹ ò ní ráre ọlọ́run ti ṣe fún ẹ o àṣẹ tí bàbá ọmọ àtẹ̀mí mọ́ ó gbàṣẹ láti ẹnu aṣíwájú wa mi sì lórí ọ̀fẹ́ àti ìbá ṣe ọ̀run kò ṣòro fún yín lórúkọ jésù ẹ ò ní mọ̀kòrò wọn ní kí n sọ pé yóò dára fún rẹ ètò òdì bẹnu sí mi lẹnu ó ní kí n gbàdúrà pé àárọ̀ yóò sàn yóò dára lórúkọ jésù ó ní láṣàlẹ̀ ò ní sunkún àṣàlẹ̀ ó ní kí n sọ pé ìjì ò ní dà yí o ogun ayé ò ní gbé yín mi lórúkọ jésù ẹ ó làlùyọ ó ti dára fún yín ọjọ́ ọ̀la yóò dára sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ọjọ́ ọ̀la mi yóò dára o jésù olúwa wá méjì ẹbí jésù bó hallelujah Thank you.
God bless you. Amen. Now,
Hallelujah. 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 Oh, my God, you know me. What do you want to do? At least you have a keko. Hallelujah. Sean, I welcome you. God bless you. Amen. Nipa Kari. Sometimes ago. Arapoliwa Amoni, superior evangelist. Father, I didn't know that. Allah Soji Kasumu. What is he saying? But now, let me be what I'm going to do, Baba. According to the sermon we have listened to, or the lifting. We have been lifted up. He said, Koboya, I want to recommend you. Hallelujah. Now, before we can go to Ito, while you are waiting here, I got to see Ito. We can, yes. And if you love him, I can postpone it next year. What do you like, sisters? You want me to postpone it? God bless you. Now, Sodi, it's your time. Give it to him. And I welcome you all the indigene of Gomego.
Hallelujah.
Baba kasun mo wa ta lo la ile du ma re baba la se Olorun to la yo lo fun e o Jesu to la yo lo fun e o kasun Jesu to la ha yo lo fun onu ba ti si Jesu to la yo lo fun e nitori pe emi o ma mo onu ba ore so ji emi o ko yo fun e la yo si le Olorun to la yo lo fun e Hallelujah.
Mama Wura. Our mother is the Lord. Mama Wura. Hallelujah. Hallelujah. We are Mama. You know, we are wondering without any argument, I don't come. But I repetitively, you only hear me. Now, you go back. You can see on that thing. You should be panavre now. Mama, he told you what you need. Mumu kuni. Magba 500. I to excel. We shall excel in the mighty name of Jesus Christ. Lord of Jesus. We shall excel. I do love you, God. God bless you. Oh, oh, oh.
Hallelujah. Don't be annoyed. Now, Mother Celestia and Metro. Baba,
And he brought the ram for the burnt offering. And Aaron and his sons laid their hands upon the head of the ram. And he killed it. And Moses
sprinkle the blood upon the altar round about. And he cut the ram into pieces. And Moses burnt the head into pieces and fat. And he killed it. And Moses sprinkled the blood upon the altar round about. And he cut the ram into pieces. And Moses burned the head and the pieces and the fat. And he washed the inward and the legs in water. And Moses burned the whole ram upon the altar. It was a burnt sacrifice for a sweet savour and an offering made by fire unto the Lord, as the Lord commanded Moses. 22. And he brought the other ram, the ram of consecration. And Aaron and his sons laid their hands upon the head of the ram, and they slew it. And righteousness shall be the girdle of his loins. Amen. And faithfulness the girdle of his reins. Amen. And when the chief shepherd shall appear, ye shall receive a crown of glory that fadeth not away. Amen. For the preaching of the cross is to them that perish foolishness, but unto us which are saved, it is the power of God. Nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébù sí àwọn tí ó ti ṣègbé, ṣùgbọ́n sí àwa tí àgbàlà agbára Ọlọ́run ni. And he that taketh not his cross and followeth after me is not worthy of me. Kò ní ṣe máa lọ́wọ́. Ẹni tí kò bá sì gbé àgbélébù rẹ̀,
ki o si ma to mi leyin yo ye ni temi emi mi bo so bi sa mi wa ni wa wa mi sha ni re ti re wa ko wa wa lu wa ra ko wa la ni ma la ma la ta wa yo ki sha Ok, agba si logun yi o di assistant variable superior evangelist soju kasu ipo ati aso na yo mo e lori oye na yo mo e lara jesu oluwa wa amen meje haleluya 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 abi to ba le jode si ni ko wa ma jo lo o ka te le jode si ni o e pada re ni atlas Hallelujah. Baba ka sunu ke shopensin. Oya. Gbogbo wa e je ka pa shope. Let us support him to bring the stars of him unto Jehovah. I said
Thank you.
Alors, tell me, come on. If I'm not, just say within
Oko yin oni dogo gba ni e o. Ami Jesu. O je ma npa dura. O ni ku. O je ma npa dura ni. E ni suku. Ami Jesu. Asu o ni suku. Ami Jesu. Omo yin oni ku. Ami Jesu. Bani yin oni woni e. Loruko Jesu o ye to ba yin o ni pare si lore. Loruko Jesu. Oh, ni ya ka gone yo yi yo. Sorry, was sorry, gbogbo wa. Ori lojo kini ana. Ba don ko ara ti ta bo ka ran ka bura won ni ani. And the people that are being rude to the people that are not going to be able to do it. Oh, the Tonoga. Oh, the Tonoga. You were at the shop. You were at the shop. Who come at our yard? I want to go. You go in the back door. I love your back. Yes, you know. Thank you, Lord. Thank you, Father. Seven hallelujah, Hosanna, Ebenezer, to praise the Lord together. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 Hosanna. Ebenezer, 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 Ebenezer. Thank you.
tout est caché. Au mer du Sissi, derrière si Marie, Let us rise up and chant some glorious hallelujah to the four corners of the world. Hallelujah, hallelujah. Hallelujah, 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 hallelujah. Vote of thanks. On behalf of Hallelujah. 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 Thank you very much, all shepherds, everybody that yes this morning, St. Mary's, Mama Wuras, all of you, our socialite club, Dr. and Mrs. Ogbeta, who came from outside London, and Baba Bola Joko, and Kemi, the only special lady we have our social life club. And Mama Clapham, Mama Oke, and the Anweyon Mini Clapham Parish, Mother Celestia Bosse, Shia Lady, special Shia Lady. Mama Josephine, God bless you. I say God bless you. The voice of Jesus, Shepherd, God bless you. And Fola, God bless you. Everybody from Clapham Parish, I appreciate you. The day of your honor, you will not die. Salvation Parish, you are great. The Lord will continue to make you excel. Salvation will not die. God bless you all. All shepherd, the service conductor, my father in the Lord, the HOD, deputy and assistants, God will bless you. Your kingdom will not divide. My children as well, my cousin from outside London, Akin Kasumu, and the children, God will bless you. Mrs. Kasumu, Akin, I'm greeting you, God bless you. The souvenir that we brought, the bag and everything, the program was not going to, but after Mama Clifford, you, it cost a lot of money, everything, but we thank God. At the end of the day, I show, I'm grateful. God bless you, Mission of God, Holy Jesus. God bless you. Dami, God bless you. You are a great prophet. You are a great prophet. I appreciate you. After party, my salvation, God bless you. Shepherd, Bolaji, Bimbo, Secretary, God bless you. God, we honor you. Thank you very much. Our social life, thank you. God bless you. Mr. and Mrs. Bolajoko, the social secretary, Auntie Kemi Olotu, God bless you. Ojo Ayoyin, and if you want to, President, Atiku Gwebiwo, the Pata Pata, Ani Padi Ayo, Ani Ba COVID-19 Lo, Owagbe Wawo, Awa Ani Kodidiyo, Ani Rebara Washo, Ani Sikwara Wawo, God bless you. You are welcome. God bless you, Mama Oke, Esheo. Eni Klapa Ntini, Eni Tekuto Kutini, I'm very, very grateful. Ile Mini Yenu Anyure, next week Sunday, Majojo Bayin Josi Mi, I want to meet from the boss. I don't know what to say. God will thank you, Lady Chairperson. We made this occasion. I don't want to mention you. Try your best. Two of you.
You made it possible for me. God will make it possible for you. For two of you. Mo gba dura yin ni koko. Aye o ni se ile se. Dada wo ni da yin mejeje de. E ni ku lojiji. Thank you. Ma, baba so be fun. God bless you. God bless you. God bless you.